Our Heavenly Father, we bless your name, we thank you, we magnify your name because you are the Lord. You are the King of kings, you are the Lord of lords. We give you all the glory, Father, Lord, be exalted in Jesus' name. We thank you, O Lord, because your name is excellent in all the earth. Your glory is higher than the heavens. We thank you, Lord, because you magnify your word above all your name. Father, be exalted in Jesus' name. Today, O Lord, reveal yourself to us in Jesus' name. Transform life by the transforming power in your word. In Jesus' mighty name, we have prayed. Amen. Salvation is of the Lord. Salvation is of the Lord. Come unto him, surrender all. Is able to save you. Salvation is of the Lord. Salvation is of the Lord. Come unto him, surrender all. Is able to save you. A tó kí gbogbo àwọn ọmọ Ọlọ́run lónìí. Gbogbo wa tí à ń retí ìpadà wa Kristi Olúwa wa lẹ́ẹ̀kejì. A kú ìmúrasílẹ̀ àti ìfojúsọ́nà fún ìpadà wa rẹ̀. Bákan náà ni a dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tó Olúwa fi fún wa láti jẹ́ alààyè lónìí. Gbogbo ògo ni fún orúkọ rẹ̀. Lónìí à ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àkòrí tí a fẹ́ gbéyẹ̀wò lónìí òun náà ni a pè ní ìgbàlà àìní tí ó tóbi jùlọ fún ìran ènìyàn. Salvation, the greatest need of mankind. Láti ìgbà tí ènìyàn ti dá ẹ̀ṣẹ̀ nínú ọgbà Édẹ́nì ni ènìyàn ti kùnà ògo Ọlọ́run. Ó ní gbogbo ènìyàn ṣáà ti ṣẹ̀ tí a ti kùnà ògo Ọlọ́run nípasẹ̀ ẹ̀ṣẹ̀ Ádámù nínú ọgbà Édẹ́nì. Èkú kọjá wá sórí gbogbo ènìyàn. Ọlọ́run nínú ìfẹ́ àti àánú rẹ̀ ńlá ó yọ̀ǹda Jésù ọmọ rẹ̀ fún gbogbo aráyé gẹ́gẹ́ bí ẹ̀bùn ọ̀fẹ́ tó lọ́ fi fún àwa ènìyàn. Ó lọ́ fún wa ní ẹ̀bùn ọ̀fẹ́ ti ìyà nípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi. Ìfẹ́ Ọlọ́run tó ga jùlọ tó lọ́ fi hàn fún ìran ènìyàn òun náà ni pé ó yọ̀ǹda Jésù Kristi ọmọ rẹ̀ fún gbogbo aráyé láti wá gba èrè ènìyàn là. Jésù dẹ̀ wá sí ayé. Gbogbo ìgbà tí Jésù fi wà ní ayé títí dé àkókò yìí, ó Jésù ń fẹ́ náà ni pé kí gbogbo èèyàn kó lè ní ìgbàlà. Ó ní ọmọ ènìyàn wà láti wá àwọn tó nù kéré àti láti gbà wọ́n là. Ọlọ́run ò fẹ́ kẹ́nikẹ́ni kí ó ṣègbé, ṣùgbọ́n kí gbogbo ènìyàn kí ó wá sí èrò nípìwàdà kí wọ́n kó sì lè di ẹni ìgbàlà ní ìkẹyìn. Ìgbàlà tí a ń sọ yìí kò sí ní gbẹgbẹgbẹ, kò sí nínú ẹ̀sìn kan, kò sí nínú orúkọ mìíràn. Ẹnìkan ṣoṣo tó ń gbani là òun náà ni Jésù Kristi Olúwa. Jésù yìí la fi hàn ẹ́ lónìí pé kí o gbà sínú ayé rẹ, kí o yọ̀ǹda ayé rẹ fún, kí o bá lè di ẹni ìgbàlà. The Bible says neither is there salvation in any other, for there is no other name under heaven given among men whereby we must be saved. Ó ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, kò sí orúkọ mìíràn tí a fi fúnni lábẹ́ ọ̀run nínú ènìyàn nípa èyí tí a lè fi gbani là. Ẹnìkan ṣoṣo tó ní agbára tó sì ń fẹ́ láti gbà í là òun náà ni Jésù Kristi Olúwa. Ìjẹ́ mọ̀ pé tètòrí ìgbàlà kan ènìyàn ní Jésù Olúwa fi wá sí ayé yìí. Kò sí ohun mìíràn tí Jésù wá ṣe láyé jòwé pé kí ó wá láti wá gba ìran ènìyàn là kúrò lọ́nà ẹ̀ṣẹ̀ wọn. Nígbà tí a fi lóyún Jésù Olúwa, nígbà tí a kà nínú ìwé Matthew chapter 1 from verse 18 to 21. Matthew chapter 1 from verse 18 through 21. The Bible says, now the birth of Jesus Christ was on this wise. When as his mother Mary was espoused to Joseph, before they come together,
she was found with child of the Holy Ghost. And Joseph, her husband, being a just man, not willing to make a public example, was minded to put her away privately. While he was thought on this, behold, angel of the Lord appeared unto him in a dream, saying, Joseph, thou son of David, fear not to take unto thee Mary thy wife, for that which is conceived in her is of the Holy Ghost, and she shall bring forth a son, and you shall call his name Jesus, for he shall save his people from their sin. He shall save his people from their sin. Ìwé Mátíù orí kìíní ẹsẹ̀ kejìdínlógún dé ìkọkànléníogún ó ní bí ìbí Jésù ṣe rí ní eléyìí ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù kí wọ́n gbọ́ tó pàdé ààrẹ ó lóyún láti ọwọ́ ẹ̀mí mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò fẹ́ dójú tì ní gbangba, ó fẹ́ kọ̀ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Bí ó sì ti ro nǹkan wọ̀nyí, ó ní sì wò ó, áńgẹ́lì Olúwa yọ sí ní ojú àlá, ó wí pé Jósẹ́fù má fòyà láti mú Màríà aya rẹ̀ sí ọ̀dọ̀, nítorí èyí tó yún nínú rẹ̀ nì láti ọwọ́ ẹ̀mí mímọ́ wá ni. Òun yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ yóò pe orúkọ rẹ̀. Òun yóò gba èrè ènìyàn là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. He shall save his people from their sin. Jésù wá sí ayé láti wá gba èrè ènìyàn là. Jésù tó wá sí ayé yìí, òun láti yọ̀ǹda ayé rẹ̀ fún un kí o gbà lónìí, kí o jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ fún Ọlọ́run, kí o kọ̀ sílẹ̀, kí o ronúpìwàdà. Nígbà náà wàá lè rí ojú rere àti àánú Ọlọ́run gbà. Ìfẹ́ Ọlọ́run pé kí gbogbo ènìyàn là ká jogún ìjọba Ọlọ́run. Ìfẹ́ tó ga jùlọ tó lọ́ fi hàn fún ènìyàn òun náà ni pé ó yọ̀ǹda Jésù ọmọ rẹ̀ fún gbogbo aráyé. In John chapter 3 from verse 16 to 19, the Bible says, For God so loved the world, He gave His only begotten Son, that whosoever believes in Him shall not perish, but have everlasting life. For God sent not His Son into the world to condemn the world, but that the world through Him might be saved. He that believes on Him is not condemned. He that believeth not is condemned already, because he has not believed in the name of the only begotten Son of God. And this is the condemnation, that light is come into the world, and men love darkness rather than light, because their days were evil. Ọlọ́run fi ara tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n tó lè ní ìyà ìnípẹ̀kun. Ó ní Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n ká lè tẹ́ pàṣẹ rẹ̀ gba aráyé là. Ẹni bá gbàgbọ́ a kò ní dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá tí kò gbàgbọ́ lẹ́jọ́ náà, nítorí tí kò gbọ́ orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn èèyàn fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, nítorí iṣẹ́ wọn gbòòrò. Ó ní bàbá fi ọmọ, ó fi ohun gbogbo lé lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá gba ọmọ Ọlọ́run gbọ́, ó ní ìyè tí kò ní ìpẹ̀kun. Ẹnikẹ́ni kò bá sì gba ọmọ gbọ́, kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run bẹ ní orí rẹ̀. The greatest need of every individual is salvation from sin and the wrath of God. This need could be met by no one other than the person of Jesus Christ. This truth reveals the exclusive nature of the gospel and places upon the church the heavy responsibility of preaching the gospel to every person. Àìní tó tóbi jùlọ fún èrè ènìyàn, òun náà ní ìgbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìbínú Ọlọ́run. Kò sì sí ẹni tó lè bá ẹni yípadé lẹ́yìn Jésù Kristi Olúwa wa. Òtítọ́ yìí ṣe àfihàn àrà ọ̀tọ̀ tó wà nínú ìrere Jésù Kristi, tó wà nínú ìrere. Ó sì mú ojúṣe ńlá wá sí orí gbogbo ìjọ láti máa wàásù rere fún gbogbo ẹ̀dá. Apọ́sù Paul sọ wípé èmi kò tijú rere Jésù Kristi, torí agbára Ọlọ́run ní sí ìgbàlà fún olúkúlùkù tó bá gbàgbọ́, fún ojú ìsájó àti fún eléni pẹ̀lú.
nínú rẹ̀ ni òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́, gẹ́gẹ́ bá ti kọ́ pé olódodo yóò yè nípa ìgbàgbọ́. Ìwàásù rere fún ìgbàlà àwọn ènìyàn, tìtorí ìgbàlà àwọn ènìyàn ó jẹ́ ojúṣe ńlá fún ìjọ Ọlọ́run láti máa wàásù rere. Ó ní ẹ lọ ẹ máa wàásù rere fún gbogbo ẹ̀dá. Ẹnikẹ́ni bá gbàgbọ́ tí ó bá batísẹ̀ yóò là, ẹni tí kò bá sì gbàgbọ́ yóò jẹ̀bi. Ayé tí a wà yìí kì í ṣe àwa ìlọ, ìgbà díẹ̀ la nílò nínú rẹ̀. Mọ̀ wípé bó pẹ́ bóyá a máa jáde kúrò ní ayé yìí, kí ikú tó kojú rẹ dé. Fi ayé rẹ fún Jésù lọ lónìí nípa jíjẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run, kí o sì kọ̀ sílẹ̀, kí o ronúpìwàdà, kí o bá lè dé ẹni ìgbàlà níkẹyìn. Ọlọ́run fẹ́ kẹ́nikẹ́ni kí ó ṣègbé, ṣùgbọ́n kí gbogbo ènìyàn kí ó wá sí ìrònúpìwàdà. Ní ìgbà tó bá ronúpìwàdà, agbára náà ti ń gbanilà yóò sì gbà ọ́. Èní lọ́jọ́ ìgbàlà, ọ̀la lè kẹ́jọ́. Mo gbà ní àdúrà agbára Ọlọ́run tó ń gbanilà kó gbà ọ́ bí o ti ronúpìwàdà, bí o ti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ fún Ọlọ́run tí o sì ń kọ̀ sílẹ̀. Máa ilé ìdájú pé o àìní tí ó tóbi jùlọ fún èrè ènìyàn, òun náà ní ìgbàlà ọkàn rẹ̀. Mo gbàdúrà pé lórúkọ Jésù ní ìkẹyìn ìjọba Ọlọ́run kò ní bọ́ lọ́wọ́ rẹ bí o ti ṣe ronúpìwàdà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Christ's second coming gospel of the kingdom is introducing a special program for all Christian churches and ministries without denominational bias. The chief purpose of the ministry is to alert millions to the fact that our Lord Jesus Christ is coming soon, and in preparedness for his second coming, we are conducting teaching revival on end-time events from the rapture to the new heaven and the new earth, such as resurrection, future life, judgment, rapture, judgment seat of Christ, marriage supper of the Lamb, events in heaven after the rapture, the great tribulation, Armageddon, Christ's second coming, binding of Satan for 1,000 years, millennial reign of Christ, the second resurrection, the great white throne judgment, the solution of the heaven and the earth by fire, and the fate of sinners, heaven the destiny of the redeemed, eternal perfect state, new heaven, new earth, and new Jerusalem. This program is for all Christian church leaders, pastors, teachers, evangelists, church workers, every believer in Christ who wants the deeper biblical truth and the knowledge of the end-time event and of the whole book of Revelation. We are also available to conduct ministers and church workers conference, seminars, lectures, workshops, retreats for churches and ministries on end-time events. For questions and answers or invitation to deliver these messages in your churches, contact the preacher of Christ's second coming and end-time events on this number 080 67 61 62 63 080 67 61 62 63. Remain rapturable till the coming of our Lord Jesus Christ. Jesus is coming back.